source of true revival. Oh Lord, it's time for revival, oh Lord. It's time for revival. You are the source. Oh Lord, it's time. Oh Lord, it's time for revival. You are the source. The Church of Christ is sleeping. We see not our sights again. Oh Lord, it's time for revival. I way of holiness deserted. Travelers on narrow ways ceased. The one is seeking the Lord. Oh Lord, we pray for revival. Oh Lord. Oh Lord, it's time. We call upon your name. You are the source of true revival. Awake the arm of the Lord. Arise from sleep of sin. Awake unto righteousness to save the world from sin. Revivals again, as in the days of old. We need a true revival, revival of holiness, oh Lord. It's time for revival. We call upon your name. Cause your anger to cease. For the coming of the Lord is our time. Oh Lord, it's time for revival. Oh Lord. Oh Lord, it's time. We call upon you, Lord. We need revival in Nigeria. We need personal revival.
In this service. Likewise, in this assembly generally. Today, Loni, the Lord said he has a special ministration for us. He specifically instructed me that this is what he wants to do and this is the way he wants to do it. And by the special grace of God, we always try as much as possible not to follow routine, but to allow His Spirit to lead in whatever we want to do. And that is why we always been very, very sensitive to the Holy Spirit.
ni gbogbo gba gege bi ise wa a o ki fe ma se pe bi a se fe ma se nile eto a fe ma se gege bi eto sugbon a n fi aye gba emi olorun lati dari wa nipa to ba ti dari wa a ma ri pe a se gege bi o se se. And not only that, eyi ni koko, by the special grace of God, nipa ore ofe olorun, we are trying as much as possible to encourage every church member to become somebody in life, both spiritually and the secular. A n sa gbogbo ipa wa lati di pe a n gba awon omo ijo wa niyanju lati di pe won da nkan pataki ninu ijo abi ni gbogbogbo. Praise the Lord. Hallelujah. We want every one of us to grow spiritually. A fe ki enikankan wa ki a dagba ninu emi. That is our mandate. On ti afide wa lowo ni eleyii. Except anybody that is not interested to grow spiritually. Aya fi enikeni ti o ba fe dagba ninu emi fun ara re nikan ni. Because if you don't grow spiritually, to ni pe ti o ba dagba ninu emi, it will affect you physically. Yo ma nipa ninu aye re nipa ti ara. Like some, for instance, fun apere, somebody come to this service, eni ti o wa sinu pejopo isin, and we say that, well, man of God, pastor, brother, mommy, sister, I've been jobless for the past 6 years, 7 years now. I haven't got anything to do, and I've come for prayer and counseling. Ẹni tí ó wá sí ọ̀dọ̀ tí ó wá sínú ìpéjọpọ̀ báyìí tó sì sọ pé ìránṣẹ́ ọlọ́run lọ́kùnrin tàbí lóbìnrin tàbí arákùnrin tàbí arábìnrin mo mà ti wà ní àìníṣẹ́ fún ọdún mẹ́fà ìdílé lè tí mo fi wá fún ìpele àdúrà. And we try to cancel the person as the Lord leads. Say, well, God will do it. In fact, he has promised to do it, but he wants you to draw closer to him, he wants you to grow spiritually, and in fact he's telling me, or he's telling us, that you are a minister of the gospel, he wants to use you. And if the person hardened his heart against the message, miracle may not come. Nígbà tí a bá sì gba irúfẹ́ ẹni bẹ́ẹ̀ níyànjú wípé Olúwa fẹ́ kí o fún súnmọ́ òun pẹ́kípẹ́kí, tàbí wípé nígbà tí a bá sì wo tí a fẹ̀mí darí pé Ọlọ́run fẹ́ lò yín o, nígbà tí ẹni bẹ́ẹ̀ bá wà pọ̀ tí kò gbọ́ nǹkan tí a sọ, ìyanu tí ó ń retí ó lè má tẹ̀lé. But immediately the person opens his or her mind and yield to the leading of Holy Spirit, we can assure the person the miracle will come. Nígbà it's bound to come, it's bound to follow. Nígbà tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí a bá bá sọ̀rọ̀ nípa ti ẹ̀mí Ọlọ́run tí ó sì tẹ́tí tí ó gbàgbọ́ tí ó ṣe gẹ́gẹ́ bí ohun tí ẹ̀mí darí rẹ̀ láti ṣe, a wà sọ fún yín pé ìyanu ń bọ̀, a sì mọ̀ dájú pé ìyanu yóò tẹ̀lé nígbà tí ó bá gbọ́ràn. And likewise today, bákan náà lónìí, the Lord will meet with us. Olúwa yóò bá wa pàdé. I say the Lord will meet us in the name of Jesus. Mo ní Olúwa yóò bá wa pàdé ní orúkọ Jésù. The woman of God will come forward. Ìránṣẹ́ Ọlọ́run obìnrin yóò wá síwájú. To deliver the message God has given to her. Láti jíṣẹ́ eléyìí tí Ọlọ́run fi rán wọn láti jíṣẹ́ fún wa. And God bless you as you listen. Olúwa yóò sì bùkún fún yín bí ẹ ṣe ń tẹ́tí gbọ́. Amen. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Before we pray and we continue in the message, ki a to gbadura lati tesiwaju ninu oro toni, I have a confession to make. Mo fe se jewo ese mi. That God should forgive me. Bi pe ki Olorun ki o dariji mi. Because yesterday when the Lord ministered to me through his son, that is our daddy in the Lord, tori pe ni ana nigba ti Oluwa ba mi pade nipase baba wa, that I should prepare for today again, that Lord want me to minister again, bi pe ki n pe sara mi sile fun ise ranse toni tori pe Olorun fe lo mi loni bakan na. I felt bad within me, ninu okan mi mi o bale rara, that God have mercy upon me. Ipe Oluwa sanu fun mi. Praise the Lord. Hallelujah. And as I was going, I was troubled in my heart that God just take control. Bí mo ṣe ń lọ sílé, ìpòrúru ọkàn wà nínú ọkàn mi, mo wá sọ pé Olúwa gba ìṣàkóso. What caused the trouble of mind? Kí ni ohun náà tí ó fa ìrúkèrúdò nínú ọkàn mi? I was thinking, what will people say? Mo wá ń ronú pé kí làwọn èèyàn ó tún sọ báyìí. As I was meditating in my heart, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣàṣàrò nínú ọkàn mi,
The Lord now reminded me the passage he gave to us in our family devotion yesterday morning. Oluwa wa ba mi pade ran mi leti ese bi ti aka nigba ti a nse asaro ninu oro Olorun ni aro ana ninu idile mi. When he was talking to Jeremiah. Nigba ti o n ba Jeremiah soro. That is Jeremiah chapter 1 from verse 1 to 10. Iyen ni iwe Jeremiah ori kini ese kini ti ese kewa. That's not where we are going. I'm just telling you that God reminded me that portion because that's where he ministered to us yesterday. Ibi si mo n lo ko ni eleyi sugbon mo kan ya ba ni. That if I'm afraid of men, if I fear what people will say, I will not fear him as God. That he will trouble me the more. Even in the face of the people I fear, I will be confounded. I was asking for his mercy. And this morning again when I came, the message came to me again that I want to be fearing men, that what will people say, that is she the only one that God wants to be using? And I say, may God forgive me in his mercy in Jesus' name. And he reminded me, maybe you said you have given all unto me. Why do I want to send you a message and you want to refuse again? Then I asked for his mercy. Amen. Amen. So before we pray and hear the message, I want to sing this song unto the Lord. Shepherd of my soul, I've given you full control, that wherever you may lead me, I will follow you. I have made the choice to listen to your voice, that wherever you may lead me, I will go. Shepherd of my soul, I give you full control, that wherever you may lead, I will follow you. I have made the choice to listen to your voice, wherever you may lead me, I will go. If in the green pasture or in the gentle stream, wherever you may lead, I will follow you. Even if in the wilderness and in the gentle stream, wherever you may lead me, I have to go. And I want to pray. As many the Lord is calling, as many the Lord want to use in this end time, as many as have been reluctant for God, as many as are not ready to be battle axe for the living God, the Lord will revive us together today in the name of Jesus, and we shall be battle axe for the Lord in this end time in Jesus' name. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Turn your Bible with me to the book of Ezekiel. Chapter 37. I want to start reading from verse 1.
ma bere kika re lati ese akoko. It's a popular passage that is known to almost every one of us. O je bi si opolopo wa ti a mo. Ezekiel 37 for emphasis sake. Iwe Ezekiel ori ketadini ogoji fun atenumo. From verse 1. Lati ese kini. The hand of the Lord was upon me and carried me out in the spirit of the Lord, and set me down in the midst of the valley which was full of bones, and caused me to pass by them round about. And behold, there were very many in the open valley, and lo, they were dry. They were very dry. And he said unto me, Son of man, can these bones live? And I said, O Lord God, thou knowest. Again he said unto me, prophesy upon these bones, and say unto them, O ye dry bones, hear the word of the Lord. Thus said the Lord God unto these bones, behold, I will cause breath to enter into you, and ye shall live. I will lay sinews upon you, and will bring up flesh upon you, and cover you with skin, and put breath in you, and ye shall live, and ye shall know that I am the Lord. Lati ese kini owo Oluwa wa ni ara mi o si mu mi jade ninu emi Oluwa o si gbe mi kale ni arin afonifoji ti o kun fun egungun o si mu mi rin yi won ka si wo opolopo ni be ni gbangba afonifoji si kiyesi won gbe pupo pupo o si wi fun mi pe omo eniyan egungun won yi leye emi si wi pe Oluwa Olorun iwo ni o le mo o tun wi fun mi pe so tele sori egungun won yi o si wi fun won pe si wi fun wa pe eyin egungun gbigbe e gbo oro Oluwa bayi ni Oluwa Olorun wi fun egungun won yi kiyesi emi o mu ki emi wo inu yin emi o eyin o si ye emi o si fi san sara yin emi o si mu eran wa sara yin emi o si fi awo bo yin emi o si fi emi sinu yin eyin o si ye eyin o si mo pe emi ni Oluwa. Verse 7. So I prophesied as I was commanded, and as I prophesied, there was a noise, and behold, a shaking, and the bones came together, bone to his bone. And when I beheld, lo, the sinews and the flesh came up upon them, and the skin covered them above, but there was no breath in them. Then said he unto me, prophesy unto the wind, prophesy, son of man, and say to the wind, thus saith the Lord God, come from the four winds, O breath, and breathe upon this slain, that they may live. So I prophesied as he commanded me, and the breath came into them, and they lived, and stood up upon their feet, an exceeding great army. That's going to be the portion of somebody here this morning in Jesus' name. Amen. That's going to be my portion today in Jesus' name. Lati ese keje be ni mo so tole gege bi ati pase fun mi bi mo si ti so sele ariwo ta si wo mimi kan wa awon egungun na si wa si odo ara won egungun si egungun re nigba ti mo si wo ki esi isan ati eran ara wa si won awo si bo won loke sugbon emi ko si ninu won nigba na ni o so fun mi pe omo eniyan so tele si emi so tele si wi fun emi pe bayi ni Oluwa Olorun wi iwo emi wa lati gun merin si mi si oku won yi ki won ba le ye be ni mo so tele gege bi ati pase fun mi emi na si wa sinu won si ye won si dide duro ni ese won ogun nla nla be ni yo ri fun enikan kan wa loni ni oruko Jesu. The spirit of the Lord will come upon me today. The spirit of the Lord will come upon you today. I said the spirit of the Lord will come upon us today. And we shall be revived. In all the areas you have been dead, especially spiritually, that we are not alive for God, that we are not doing what God expects us to do, as the power of God will come upon us today, we shall be revived.
I said we shall be revived. And we shall be able to stand in the gap. We shall become exceeding great army. I said we shall become exceeding great army. Even in this end time. To fight the end time battles. And to win. Praise the Lord. Hallelujah. This is the day of revival. Today is a day of challenge. A day of revival. A day of spiritual awakening. Because we have been sleeping enough. We have been dead too long. As children of God. As ministers of God. As the church of God. We are not awake to our responsibilities. And the Bible says, awake. O ye arm of the Lord. Ye arm of the Lord. Awake. Ye arm of the Lord. Awake. Unto righteousness. Put on your strength. Get up. Stand up. Enough of sleeping. Enough of spiritual sleep. Enough of spiritual deadness. Though we are saying all that are happening are the signs of the end time. But yet they can still be limited if we arise. If we are truly revived. The revival we are talking about. The revival we are praying for. Needs to start from our lives personally. The story we have read here. Is the vision given to prophet Ezekiel about the house of Israel. That is the people of God. About the spiritual state towards God. Spiritually towards God they are dead. They are no longer in communion with God. They are in a strange land. The enemies have captivated them. The enemies are having upper hand over them. So they have lost hope. As it is written from verses 11 through to 14. He said unto me, son of man, these bones are the old house of Israel. Behold, they say, our bones are dried. Our hope is lost. We are cut off for our past. Therefore prophesy and say unto them, thus said the Lord God, behold, O my people, I will open your graves. The Lord says, I will open your graves. Amen. I will open your graves. Amen. And cause you to come up out of your graves and bring you into the land of Israel. Amen. And ye shall know that I am the Lord. Amen. When I have opened your graves, O my people, and brought you up out of your graves. Amen. And shall put my spirit in you. Amen. The Lord says he will put his spirit in me. Amen. He will put his spirit in you. Amen. And we shall live. Amen. We shall live. Amen. I say we shall live. Amen. To defend the cause of the gospel. Amen. Nigba na ni o si so lati ese kokonla nigba na ni o so fun mi pe omo eniyan egugun wo yi ni gbogbo ile israeli wo won wi pe egugun wa gbe ireti wa si pin ni ti awa ati ke wa kuro nitori na so tele ki o si wi fun wa pe bayi ni oluwa lorun wi kiyesi eyin eniyan mi emi o si boji yin emi o si mu ki edide kuro ninu iboji yin amen emi o si mu yin wa si ile israeli amen eyin o si mo pe emi ni oluwa nigba ti emi ba si ti si iboji yin eyin eniyan mi ti emi ba si mu yin jade kuro ninu iboji yin emi o si fi emi mi sinu yin amen eyin o si ye amen emi o si mu yin joko ni ile ti yin nigba na ni eyin o mo pe emi oluwa ni o ti so to si se ni oluwa wi amen amen amen. The Lord wants each of his children to be a great soldier. Olorun fe ki omo re kokan ki won je asoju ohun kan je omo ogun. The Lord want to put his spirit upon each of his children. Olorun fe mu emi re kokan sinu aye omo re kokan. The Lord want to fill us with his power. Oluwa fe kun wa pelu agbara re. He want to use us in this end time. O fe lo wa ni igba ikeyi yi. It's not only the great ministers of God we have heard that God wants to use. Ki se awon ranse Olorun lola ti ati gbo nigba won ni Olorun nikan fe lo. It's not only our father in the Lord here the Lord wants to use mightily. Ki se baba
wa lori oke yi nikan de Olorun fe lo takun takun. He want to use me, he wants to use you. O fe lo mi, o si fe lo iwo na ba kan na. He want to use the fathers, no matter how aged we may be, he want to use the mothers. O fe lo baba, ko si bi e se le dagba to, o si fe lo mama ba kan na. He want to use even the children as well. Ba kan na ni o fe lo awon mo. As we know that today is a family week. Gege bi a se mo pe ose dile ni eleyi. The power of God will come upon our families. Agbara Olorun yo ba le mi. The power of God will come upon our families. In all the areas we have been dead spiritually. Dead in sin. Dead to righteousness. Dead to holy living. Dead to fruitful service. Dead to fruitful living. The Spirit of God will come upon our families. I said the Spirit of God will come upon our families. It will come upon the fathers. It will come upon the mothers. Oh, come upon the children. Oh, sorry, open up upon the ministers of God. And we shall live. We shall become great army for God. We shall stand in the gap. Even for this nation. Even for Nigeria. And the whole world. Because revival is starting. He wants to use me as an agent of revival. He wants to use you as an agent of revival. Because he has said that once again in the book of Haggai chapter 2, he says he will shake the heavens, he will shake the head, he will cause revival to spring forth even before the end time comes finally. All these things we are seeing that are happening are the things that used to happen before revival breaks forth. In all the places, all the countries, in all the towns or the cities of the world that the Lord has caused revival to spring forth, they, before the revival, experience some evil things. Like drought ogbele, bi ogbele, like drought, bi ogbele, famine, iyan, pestilence, ajakale arun, captivity, orisirisi awon oko, mass death, iku ojiji opolopo, and so on and so forth. Ati opolopo be, when all these things are happening, nipa ti gbogbo awon ko yi ma sele, it is then those that are up for the Lord, awon ti o wa nipa ti Olorun, those that are on the Lord's side, awon ti wa ni hati Olorun, those that are people of God, awon ti o je eniyan Olorun, they will rise up on their feet, won dide lori ese won, they will stand in the gap, won wa duro ni ala. They will not give God rest. If they will be ready to lay their lives on the line. For God to intervene in the situation of their line, of their city, of their country. And when we say revival, what is the meaning of revival? Does it mean we have a program, we organize 3 days program, as people you normally do in other churches, and say we are going for revival simply because they have 3 day revival program. Nigba ta ba so pe isoji se isoji tumo si pe nigba ta awon ba ni ipade boya ologun ojo abi olojo mesa ti won si bi pe ani isoji ni ijo wa. Is it to go there and to clap our hands and dance and dance and dance and dance, roll on the ground? Is that the meaning of revival? Se nigba ta ba lo sinu ipejopo ti a lo sinu ipade isoji ti a patewo ti a patewo ti a subu lule ti ayi sibi ti ayi sohun se o na ni itumo isoji bi. And we raise fund. Abi ti a ba bere sini bu owo ti a npe owo. Is that revival? Se isoji ni eleyi? No. Ko ri be. Revival simply means isoji tumo si God's intervention in the affairs of men. Idasi Olorun ninu aye awon eniyan. God's intervention in the affairs of men. Idasi Olorun ninu aye awon eniyan. Revival means spiritual awakening. Isoji tumo si jiji awon eyan dide ninu emi. When people are awakened in the spirit towards God. Nigba ti awon ba soji ninu emi si pa ti Olorun. When they forsake the former life they are believing before. When they come to realize God. When they forsake idolatry. When they forsake their sinful ways. And they begin to live holy life. They truly repent of their sins.
and forsake them and begin to live the kind of life God is expecting from them. That is the meaning of revival. That is the meaning of revival. When true miracles takes place instead of false miracles or signs and wonders. Miracles that are wrought by the power of the Almighty God. That is the meaning of revival. That is the meaning of revival. And I told us that people of God always gather to pray it down. To draw down the hands of God. We have many people in the Bible. Right from Old Testament to the New Testament. If I have us to be mentioning, we mention a lot of them. Even in this contemporary time, many ministers of God, some of them have gone to rest, some are still alive, that God used to cause revival in their environment, in their home world, in their home country. So the Lord wants to use me in my own time, in my family, in my neighborhood, even in my country. So he wants to use you. So he wants to use you for revival. But what are those things that will not allow revival to happen through me and through you? As we see somebody in the Bible, the son of prophet, Gehazi by name. We knew Elisha as the son of prophet to Elijah. He was his servant in his own time. And we know Elijah, the man of God, God used him mightily to cause revival in his own time. He caused revival among the people. They turned from the idolatry to serve the living God. Those that would not be ready to serve the living God, they were killed. And when he was about to go, his servant Elisha by name, the prophet, the power of God came upon him in double fold. Because he was spiritual as well. Because he was at alert. Because he was not spiritually dead. Even when the master was going and asked him, "What do you want me to do for you?" He says that I may receive the double portion of your power. The man of God said, "What you are asking for is great. For me as a person is difficult, I cannot give it to you. But nevertheless, if you are spiritual enough, if you are not sleeping when I'm going, if you are not dead when I'm going, this thing will be so unto you." And because he was spiritually alive, he knew when his master was being taken up, he received a double portion of the power. And he began to cause revival in his own time. God used him to raise the dead. God used him to sweeten even the bitter water. To heal the land. And many other miracles. Even surprisingly, when he died, even his corpse raised the dead. His corpse raised the dead. In the book of 2 Kings chapter 13, let's see it quickly. 2 Kings 13, from verse 20. And Elisha died, and they buried him. And the bands of the Moabites invaded the land at the coming in of the year. And it came to pass, as they were burying a man, that behold, they spied a band of men. And they cast the man into the sepulchre of Elisha.
And when the man was let down and touched the bones of Elisha, he revived and stood up on his feet. Lati ese ogun Elisha si ku won si sin egbe ara Moabu si gbe ogun wa ile na ni amodun o si se bi won si tin sin ku okunrin kan si kiyesi won ri egbe kan won si ju okunrin na won ri egbe kan won si ju okunrin na sinu isaku Elisha nigbati o si so sile ti okunrin na si fi ara kan egugun Elisha o si soji o si dide duro ni ese re. Praise the Lord. Hallelujah. He's a man of God with power. Who received the double portion of Elijah's power? And all the miracles the Lord wrought through him confirmed that truly he received the double portion, because we are told that Elijah, the Lord used him to perform 16 miracles, signs and wonders. But Elisha, the Lord used him to perform 32 miracles. Nígbà tí a sì rí gbogbo àwọn iṣẹ́ àmì iṣẹ́ ìyanu tí ó ṣe, a rí pé lótìítọ́ ìṣẹ́pẹ́ méjì tí ọ̀gá rẹ̀ ni ó gbà. Nítorí pé Elijah ó ṣiṣẹ́ àmì iṣẹ́ ìyanu 16, ṣùgbọ́n Elisha tí ṣe ọmọ ọ̀dọ́ rẹ̀ ó ṣe 3:32. But when he was to die, ṣùgbọ́n nígbà tí ó fẹ́ kú, nobody was able enough. Nobody was alive enough. Nobody was revived enough. No one among the sons of prophets was spiritually at alert when he was to go. Even his servant Gehazi, that was supposed to receive his own double portion of power. In the book of 2 Kings chapter 5, we were told that he coveted. Because of that covetousness, he was unable to receive the power. He was unable to be used of God mightily as the Lord has used his master. What am I saying? So Elisha died with his power. Elisha ku pelu agbara re. He was buried with his power. A si si pelu agbara re. And how many people are ready here today? Awon melo ni o se ton loni? I have been reproved. A ti ba mi wi. And I am ready. Mo si se ton. How many people are ready today? Melo ninu wa ni o se ton loni? Alongside with me. To se ton pelu mi. To receive the power. Lati gba agbara na. To be revived. Lati gba eni so ni. That the Lord will use. Ti Olorun yo lo. That will receive the power to turn the world upside down. And the Lord will use as he used the disciples. And the Lord will use as he used the apostles. Even to cause revival. How many are not covetous? How many are not envious? Envious. Nilara. How many are not fighters? How many are not backbiters? That are ready to receive the power that Lord has been using the man of God for us to lay hands upon us, or to minister the grace and power of God upon our lives from time to time. And the Lord wants to do it again today. Or is it only that you want God to be using? Is it only him you want God to be using? Is it only him you want God to be using for revival? To turn people unto God. To turn people from idolatry to godliness. To God, signs and wonders in the life of people. To pray to God, and God will avert his wrath. Is it only God the man of God wants God to be using? Praise the Lord. Hallelujah. I say, how many of us are ready? Because today is a day of revival. The day is the day of outpouring of his power. Because the heaven is already hope for as many as will be ready. As many as want to become a great soldier for the Lord. As many as want to become a battle axe for the living God. To judge unrighteousness in this nation. To preach the whole truth, nothing but the truth.
lati ma waasu esise otiton otitoniko people that are ready to lay their lives even down for the gospel fun iye awon to ba se to lati fi emi won sile fun irere to defend the truth lati duro to preach the fear of God lati ma waasu ibe olorun to preach against sin lati ma waasu lodi si to preach against corruption lati ma waasu lodi si nkan ti odo to preach against idolatry lati waasu lodi si igbe aye borisha how many are ready melo ni wade o ti se tan the Lord wants to rain his power upon us today. Olúwa fẹ́ da agbára rẹ̀ lùwá lónìí. He wants to give us outpour of his power. Ó fẹ́ da agbára rẹ̀ lùwá. For those that will be ready. Fún iye àwọn tó bá ṣetán. For those that God want that he, they want God to use them for revival. Fún iye àwọn tó bá pinnu pé kí àwọn fẹ́ kí Ọlọ́run kó lò wọ́n fún ìsọjí. I say the Lord will use the fathers. Mo ní Olúwa yóò lo gbogbo àwọn bàbá bàbá. And the Lord will use the mothers. Olúwa yóò lo gbogbo àwọn mama mama. He will use the children. Yóò lo àwọn ọmọdé. He used many children in the Bible. Nítorí pé ó lo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé nínú Bíbélì. Even in this case of us, he's still using many children. Ní àkókò tí a wà yóò lo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àwọn ọmọdé. He's using the aged. Ó lo àwọn arúgbó. He's using men and women. Ó lo ọkùnrin ó sì lo obìnrin. That's why Isaiah said. Ìdí ni èyí tí Isaiah wí pé. In the book of Isaiah 8:18. Nínú ìwé Isaiah orí kẹjọ ẹsẹ̀ kẹjọ. I and the children the Lord has given to me. Ó ní èmi àti àwọn ọmọ tí Ọlọ́run ti fi sílẹ̀. They are for signs and wonders. A wà fún iṣẹ́ mi tẹ́tí ìyẹn náà. And what do you say, fathers? Kí ni wọ́n sọ ìwé bàbá? What do you say, mothers? Kí ni ìwọ màmá ń sọ? What are you saying, children? Kí ni ẹ̀yin ọmọdé ń sọ? Will you be for signs and wonders in this end time? Ìgbé kó lọ fún iṣẹ́ mi ṣe ìyanu òkun yìí. Look at Philip the evangelist. Ẹ jẹ́ ká wájú ìrere Philipi. In the book of Acts chapter 21. Nínú ìwé ìṣẹ́ àwọn apostle orí kọ̀kọ̀ lélẹ́ ogún. Verses 8-9. Ẹsẹ̀ kẹjọ sí ẹsẹ̀ kẹsàn-án. Bible says he has 4 daughters. Bíbélì wípé ó ní àwọn ọmọbìnrin mẹ́rin. He has 4 daughters. Ó ní àwọn ọmọ ọ̀dọ́bìnrin mẹ́rin. And all these 4 daughters. Àwọn ọ̀dọ́bìnrin mẹ́rin yìí. They were prophetesses. Wọ́n jẹ́ alásọtẹ́lẹ̀. The Lord has laid hands upon them. Olúwa ti dáwọ́ agbára lé wọn. The Lord has poured his power upon them. Olúwa ti dágbára rẹ̀ lù wọ́n. As he has promised that in the last days. Gẹ́gẹ́ bó ṣe ṣe lérí pé ní òpin. I will pour out my spirit. Èmi yóò tú ẹ̀mí mi jáde. Upon your sons and upon your daughters. Sí àwọn ọmọkùnrin yín. They shall prophesy. Wọ́n máa sọ tẹ́lẹ̀. They shall see visions. Wọ́n rí ìran. They shall dream dreams. Wọ́n máa lálàá. Even the old ones. Àwọn arúgbó. They will dream dreams. Wọ́n máa lálàá. God will use them as solution. Olúwa yóò lọ wọ́n gẹ́gẹ́ bí ojútùú. Even for what is happening this end time. Ó tó ṣẹlẹ̀ ní ìgbà ẹ̀kẹ́ yìí. How many of us are ready? Mẹ́lẹ̀ ló ń wá ní ó ṣe tán. But fathers that God will use. Bà àwọn bàbá tí Ọlọ́run yóò lò. Our fathers that are ready for the Lord. Bàbá wa tí Ọlọ́run ti ṣetán láti lò. Our fathers that are ready for the Lord. Àwọn bàbá tí Ọlọ́run tí ó ti ṣetán fún Ọlọ́run láti lò. Those that are ready to submit themselves. Àwọn tí ó ṣetán láti jọ̀wọ́ ara wọn. That will not be cumbersome with the things of this world alone. Tí kìí ṣe nípa ohun ti ayé ènìkàn ni wọ́n máa kú fún. That will not be ready for the Lord. Tí wọ́n ṣetán fún Ọlọ́run. Remember, time is going. Ẹ̀rọ ti pé àkókò ìsọjí ni. Time is going. Àkókò ń lọ. What are we using our time for? Kí ni òun náà tí a lo àkókò wa fún? We are whiling away our time. À ń fi àkókò wa ṣòfò. For the mundane things of this world. Fún ohun mèremère ayé yìí. Things that will not take to anywhere. Ohun tí kò lè gbé wa débi kíbi. Bible says we do not bring anything to this world. Bíbélì pé a kò mú ohun kó wá sínú ayé yìí. Neither are we taking anything out of this world. Bẹ́ẹ̀ náà a kò sì lè mú ohun kó wù lọ. No stone will remain upon each other. Òkúta kan kì yóò wà lórí òkúta. Whatever you work for and accumulate. Ohunkóhun tí o bá ṣiṣẹ́ fún tí o sì kọjọ. You will leave them on this world. Wà á fi wọ́n sílẹ̀ nínú ayé yìí ni. If at all you build a 10-story building. Bó o tilẹ̀ kọ́ ilé alájà mẹ́wàá. When you die. Nígbà tí o bá kú. They will not bury you on the 10th story. Wọn ò ní sin ọ́ sí orí àjà kẹwàá. They will surely bring you down. Wọ́n á gbé ọ wá sílẹ̀ náà ni. For the dust thou art. Láti wá wà sí ilẹ̀. For dust art thou. Torí pé erùpẹ̀ ni ìwọ. You will surely return back to the dust. Wà á sì padà di erùpẹ̀. Then what are you taking out? Kí wá náà kìrìkìrì wá gbé sọ́kàn. We are as God wanted to use us. Olúwa sì fẹ́ lò wá. As he used many people in the time of the Bible. Gẹ́gẹ́ bí ó ṣe lọ ọ̀pọ̀lọpọ̀ ní àkókò ti Bíbélì. He used Nehemiah for revival in his own time. Ó lo Nehemiah fún ìsọjí ní àkókò tirẹ̀. He used Ezra for revival in his own time. Ó lo Ezra ní àkókò tirẹ̀. He used Joseph in his own time. Ó lo Joseph ní àkókò tirẹ̀. He used Deborah, even a woman, in his own time. Ó lo Deborah tí ṣe obìnrin ní àkókò tirẹ̀. He used Esther. Olu Esteri. He used Ruth. Olu Ruth. In their own time. Ni akoko ti won. To defend the cause. Lati wa lati Olorun. To cause revival. Lati mu ki soji ko sele. What am I waiting for? Kini mo wa nduro de? Recently I sat down. Ni epe yi mo joko. I was having retrospective view. Mo bere si ni se akawe.
Praise the Lord. Hallelujah. I was thinking how far. Since the time I've given my life to Jesus. What have I really accomplished for the Lord? How many years ago have I given my life to Jesus? And those that have not spent even up to the years I give my life to Jesus, they are getting greater things done for God. What am I waiting for? What am I really running after that would deprive me of being fulfilled in this world? Whatever you may be running after in this world, they are secondary. They are not primary thing. The primary thing is to seek the kingdom of God. To seek his righteousness. To surrender total service unto him. So that may fulfill the purpose for which he has created me and created you on earth. So that our case will not be like the eagle. The eagle. Praise the Lord. Hallelujah. Why do I liken it with eagle? Bible says in the book of Proverbs, chapter 30, from verse 18 to 19 or so, that the way of eagle in the sky or even other birds, you cannot trace it. After it has passed, you cannot trace its path. So that our lives also will not be like serpents when it passes on the rock. Can you trace its path? Can you trace its path? Even the fish in the sea, or the sheep, on the ship, after they have passed some hours later, days later, you cannot trace their path. Praise the Lord. Hallelujah. You must not come to this world and will not have impact. Somebody that comes to this world run after food, eating, drinking, having shelter, that's all what that person is in life for. His life does not have impact. Though you may be educated and back some degrees, you may be a reputable personality in society, may be a high ranked somebody, you may be a renowned somebody. People may know you here and there, even in the whole world. But for what? Is it for revival? For turning people unto the Lord? For saving soul for Christ? For being an agent of signs and wonders in the life of people? For what purpose are we living? Praise the Lord. Hallelujah. The Lord is raising up us this morning. He wants to revive us. He wants to make us to be awakened in the spirit. So that we will not live our life without impact. Loruko Jesu, aye mi oni wa lai nipa. In Jesus' name, my life will not be aye mi oni wa lai nipa. Without an impact. Ṣùgbọ́n báwo ló ṣe fẹ́ nípa? How will your life have an impact? Àfikà jọ̀wọ́ wa fún Kristi. It is when we surrender our life to Christ. Kàṣá fún gbogbo àwọn kọlọkọlọ kékèké tó ń ba èso àjàrà jẹ́. When we run away from every little thing that is destroying our vine. Lẹ́yìn tí mo gba message yìí lóru. After I received this message in the midnight. I prayed upon it. Mo gbàdúrà lé lórí. And I just left a while. Mo sì wá sùn fún ìgbà díẹ̀. The Lord revealed to me the life of somebody. Olúwa wá fi ìgbé ayé ẹnìkan wọ̀n mí. Ìgbé ayé ẹni yẹn dàbí ajere. The life of that person. Like a cancer eating life. Oh, that be igbe aye enti jejere nje aye e. Igbe to ti lu photo. That is possible in the life of so person. Bawo ni agbara Olorun se fe dronu aye ru eni be. How can the power of God stay in the life of that person? Bawo ni ru eni be se fe je
ohun elo isoju ni igba keyin ojo yi. How can such person be a vessel of the Bible this last day? Báwo ni ẹni fẹ́ gba agbára láti jẹ́ ọmọ ogun fún Kristi? How can he be a soldier or army unto God? A fẹ́ lọ gbàdúrà. We want to pray right now. Kí ni o mú kí ìgbà èèyàn lu fótó fótó, kí ni o lè fà á? What is the cause that makes your life to run into that photo? O lè jẹ́ maybe sin. Ojú kòkòrò. Maybe confessiousness. Bíi ti Gehazi. Just like Gehazi. O lè jẹ́ ìfẹ́ ayé. Maybe this worthiness. Bíi ti Dema. Just like Dema. O lè jẹ́ ìfẹ́ owó. Maybe confessions end up money. Bíi ti Judasi. Like Judas. Ọlọ́run fẹ́ lo Judasi bó ṣe lo àwọn ọmọ ẹ̀yìn yòókù pàápàá. God wants to use Judas the way he used the other disciples. Ṣùgbọ́n nítorí ohun tó fẹ́ràn. But because of what he loved. Nítorí èrè jẹkújẹ. Because of what he loved. Nítorí àṣetọ́ fún Ọlọ́run. Because of what he loved. Nítorí ìfẹ́ ayé. Because of this worthiness. Nítorí ojú kòkòrò. Because of his confessions. Ọlọ́run ò lè dáwọ́lé gẹ́ẹ̀sì láti lò. God did not lay his hand upon me. What are the little voices that is caused that the power of Allah duro? That is hindered the power of God. Ti o ni je ki Olorun le lo mi. That will hinder God from using me. Gege bi o elo isoji ni igba keyin ye. As a battle ask us a revival. Lati wa ojutu si ohun to nsele lowo lowo. So bring a solution to the problem of this world. Baba mama. What is it that is your life father daddy? You are not too much, you are not too old. Pe Olorun ko le lo yin. That God cannot use you. Abi beru eniyan. Or maybe the fear of men. Bi emi na tin ro tele. The way I think before. Kí ni àwọn ènìyàn fẹ́ sọ? Tí ò ní jẹ́ kí Ọlọ́run lò mí bó ṣe fẹ́ lò mí. Kí ni o bẹ́ẹ̀ nínú ayé wa? A fẹ́ lọ gbàdúrà ní òwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká ṣí iye ọdún tá a ti gbàgbọ́. Let us calculate the time that we have received our salvation. How many years ago you have been saved? Ọdún mélòó sígbà yìí ló ti jẹ́ ní ìgbàlà? What have you get done for God? Kí ló ti ṣe fún Ọlọ́run? Is that how you will continue without impact? Ṣé o fẹ́ máa rìn láì ní ipa bí? Let's rise up on our feet, we want to pray. Ẹ jẹ́ kẹ́dẹ̀ lórí ẹsẹ̀ wa fẹ́ lọ gbàdúrà. Because the Lord wants to revive us this morning. Òtún ní pé Olúwa fẹ́ sọ wájú ní òwúrọ̀ yìí. He wants to fill us with power. Ó fẹ́ kún wa pẹ̀lú agbára rẹ̀. He says the dry bone shall rise again. Ó ní egungun gbẹ yóò dìde. The dry bone shall rise again. Egungun gbẹ yóò dìde. That's the topic of the message. Àkòrí ọ̀rọ̀ tòlilẹ̀ lẹ́yìn. The dry bone shall rise again. Egungun gbẹ yóò tún dìde. This morning I will rise again. Ní òwúrọ̀ yìí èmi yóò dìde. I say this morning I will rise again. Ó ní òwúrọ̀ yìí máa dìde. This morning I will rise again. Ní òwúrọ̀ yìí èmi yóò dìde. I shall be revived. Màá sọ jí. I shall be revived. A ó sọ mí jí. I shall be revived. A ó sọ mí jí. I shall be a great host for the Lord. Èmi ò jẹ́ ọmọ ogun lá fún Ọlọ́run. Let's close our eyes and talk to the Lord. Ẹ jẹ́ kí ẹdí ojú wa láti bá Ọlọ́run sọ̀rọ̀. What is that in your life? Kí ló ń náà nínú ayé rẹ? What is that in my life? Kí ló ń náà nínú ayé mi? That not make me to be a battle axe for the Lord in this end time. Èsì òní jẹ́ kí n jẹ́ orin ṣẹ́ fún Ọlọ́run yóò lò ní ìgbà kẹyìn yìí. Before God releases his power upon our lives. Kí Olúwa tó yànda agbára rẹ̀ sínú ayé wa. We need to get rid of those things first. O gbọ́dọ̀ kọ́kọ́ mú gbogbo ìdílé ìrọ̀kúrò. What is that in your own life? Kí ló ń náà tó wà nínú ayé rẹ? Is it the fear of men? Ṣé ìbẹ̀rù ènìyàn ni bí? Is it covetousness? Ojú kòkòrò. Is it worldliness? Ìgbé ayé ti ayé yìí. Is it envy? Àbí owú. Fighting. Ìjà. Fornication. Àgbèrè. Adultery. Panṣágà. Our God has been calling you to his service, but you are running away that you are not ready, you want to enjoy this world. Tàbí Ọlọ́run ti gbé ọ sí iṣẹ́ ìsìn rẹ̀ ṣùgbọ́n ò ń sá torí pé ó fẹ́ gbádùn ayé yìí. Talk to God now. Má Ọlọ́run sọ̀rọ̀ báyìí. Ọlọ́run. Have mercy upon me. Ṣàánú fún mi. I'm delayed due enough. Mo ti dá ọdún ọpẹ́ tó. I'm delayed due enough. Mo ti dá ọdún ọpẹ́ tó. I have slept enough. Mo ti dá ọdún ọpẹ́ tó. My bones are dry. Ayé mi ti ń gbẹ. Forgive me all my sins. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ dédé mi ti ní. Because I want your power upon my life today. Open your mouth and pray in Jesus' name. Children, pray. Even as young as you are, the Lord wants to use in this generation. He used Joseph in his own time. He used Joash in his own time. He used Josiah in his own time. And many other children in this nation. Another countries of the world. The Lord wants to use you as well. Bákan náà Olúwa fẹ́ lò ọ́. Close your eyes and pray now. Di ojú rẹ láti gbàdúrà báyìí. Surrender yourself unto God. Jọ̀wọ́ ayé rẹ fún Olúwa. Tell him to forgive you all your sins. Ṣé o jẹ́ kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ ìdí ọ́? So that he may lay his power upon you. Kí o lè dágbára rẹ̀ lọ. Because heaven is already open. Nítorí pé àrùn ti ṣí. No more delay. Kò sí ìdádúró mọ́. God wants to shower his power. Olúwa fẹ́ dágbára rẹ̀ lò wá. Upon our life. Ó fẹ́ dágbára rẹ̀ lò wá. He wants to use us as agents of revival. Ó fẹ́ lò wá gẹ́gẹ́ bí ohun èlò ìsọjí. In this nation. In your own family. In your own neighborhood. Even wherever you may find yourself. In your place of work. He wants to use me. He wants to use you. Let's pray to God. Let's pray. Open your mouth and pray. It is
It's a challenge to every one of us. O je ikenija fun gbogbo wa. It's a challenge to me. O je ikenija fun mi. It's a challenge to you. O je ikenija fun o. And to every one of us. Ati fine kankan wa. Let's cry unto the Lord. E je ki a kese Olorun. Say Lord. Pe Oluwa. In your mercy. Ninu anu re. Make me ready. Mo mi lowo lati se tan. Make me ready. Ran mi lowo lati se tan. Because God cannot force you against your will. Tori pe Olorun ni fi pa mu o lo de se fe re. That is the secret. Isasiri to wa ni bere. He can't force you against your will. Ko le fi pa mu o lo de se fe re. If you are not ready. Ti o ba se tan. He cannot force you against your will. Ko le fi pa mu o. It's only when you are ready. Akiki igba ti o ba se tan nikan. That will give you the grace. Ni o wa fun ni ori ofe. Because the Bible says. Tori pe Bible wi pe. His grace is sufficient for us. Ori ofe re o to fun wa. It's sufficient for every one of us. Ori ofe re to fun gbogbo wa. It's ready to lay hands upon those that are ready. Wo se tan lati dawole iye awon eniyan to ba se tan. If you are sleeping this time around. To ba sun ni ru akoko yi. I pray that God will have mercy on you. Mo gbadura pe Oluwa yo sanu fun o. If you believe that message is to those of. If you believe that message is to those of auto sleep. To ba wa gbagbe pe boya eyo wa sun to ti gbo eyo to wa ku ni pe ki o ma to npe ko ma sun. It's not good enough. Ko wa dara to. It's not good enough at all. Ko dara to rara. It's not good enough at all. Ko dara to rara. It's not good enough at all. Ko dara to rara. It's the work of the devil. Ko dara. It's the work of the devil. O je ise isu. Koroka siriko sokoroka shiriko sokobu sida. Shiriko sokoroka shiriaba. Rakoroka shiriko sokobu sida. Shiriko sokobu sidaba. Rakoroka shiriko sokobu sida. Shiriko sokobu sida. Rakoroka shiriko sokobu sida. Ereke pureka shiriko sokobu. Koroka shiriko sokobu sida. Ereke pureka sida. In Jesus name we pray. Amen. Inu mi o dun rara. I'm not happy at all. Why? Kennedy. Pelu gbogbo oro ti Oluwa ba wa so yen. With all that the Lord has spoken to us. Of all that God has shared with us. Rather than pray over it. For that God should have mercy on them. Ke Olorun ki o shanu fun wa. They are dozing. Awon kan wa to nbi. Ah. I'm giving all glory to God. Mo fi gbogbo ogo fun Olorun. Baba Adeboye gan wa nbi ba. Even if Pastor Adeboye is here. Tabi Baba Kumuyi. Oh Baba Kumuyi. I'm very sure you not say akilele yin so. Won da mi loju pe won ni so pe we will not say that what is she saying. Emi ti koja gbo ile to so yin. I'm above all that she is saying. Ai mo kuro. Abi bo ni message yen ti jade. Where does the message come from? Ki se nu Bible ni. Pade. It's from the scripture now. That's in the Bible ni. Pray the Lord. Hallelujah. By his grace. Nipa ori ofe re. We are mandated. Ati pele wa lowo. As far as this ministry is concerned. Nese ise iranse yi o. To teach the whole counsel of God. Lati ko eniyan ni gbogbo otito oro Olorun. Whether you bear or forbear. Boya ofe tabi o ko. To declare the truth. Lati so gbogbo otito. The whole truth. Gbogbo otito pata. And nothing but the truth. Ko so miran to yato si otito. Here is not a place. Ibi bayi ki se. Where you can come to. Ti wa wa. I believe that well. I am this, I am that. Kini gbogbo awon eleyi ti won so gbogbo awon ti koja gbogbo yen o tori pe kini eyan pataki ni nbe se ri mi yen. We will tell you where this is what the Bible says. We are not teaching out of context but from the word of God. And not only that, by his grace we are mandated to bring people to his kingdom as many as are ready. Ati gbele wa lowo lati mu awon eniyan wa si ijoba Olorun ni iye kike awon kan ti won ba se tan. And this place is not a place where you come and you begin to reject the word of God and say what is it people saying. Praise the Lord. Hallelujah. And that is why we don't emphasize on miracle. Ide ni to je pe a ki tenu mo iyanu. And when we say miracle. Nigba ta ba so pe iyanu.
it has incorporated everything that God can do in the life of anybody. That is, we don't emphasize on material things. And I believe the greatest miracle you can receive from him is to make you worthy when the rapture takes place. Mo gbagbo wipe ise iyanu ti o ga julo ti o le gba lowo Olorun ni wipe ki Olorun ko se eye ko ka oye pe nigba ti pe badun ko le ba joba nitori pe ti a ba so pe iyanu o ti ko gbogbo awon ebuku to ku o ti ko won jo papo sinu re. That is to make you rapturable when the trumpet shall sound anytime, any moment. Tori iyan ni wipe ki o ya pe fun igba soke nitori pe ipele dun ni igba ki igba. E wo arabinrin wa to minister lekan yen. Look at our sister that minister the other time. Emi omo kekere le Olorun ran si won. This little boy that the Lord sent to her. Bebe o ti sun o. That you are sleeping. To ba ji. If you did not wake. Ma na elegba. I will chastise you. Mo de ise yen fun. And I deliver the message to her. Mo no se pe ah. Eyan melo le da duro de egba Jesu. How many people can wait for the chastisement of Christ? No, only two man. And now tell yourself, continue to chastise me. When only she both know me, no, yeah, Mabo. I don't want to beat me, beat me. I will be able to shake it off. I'm a pro. I'm a school. My wood teacher, Bani. Kidding. Pray the Lord. Hallelujah. Igiri pamelo le gba meji la lodo Jesu. How many people can receive 2 strokes from Christ? Just 12 strokes. Kosi. Ah. Loruko Jesu aye wa oni baje. Amen. Our life will not be destroyed. Moni aye oni baje o. Amen. Your life will not be destroyed. Today. If you are ready, he wants to make you a weapon of war. And a battle axe. A battle axe. Are you ready? That is an instrument of revival. And that is the greatest thing that God can do in your life. It does not kale fun biba eniyan. That is what God has commanded us to do here. You cannot remember wa lenujo meta. One of our member of recent. A fervent worker ni o. A fervent worker. O so mo so fervent worker ni mo so fun. When I mean fervent worker, you know what I mean. Yen ni ti o duro dede. Olorun ri pe rapture take place. That person said he discovered that rapture take place. Oh, hello. But he or she did not make it. What have I done? The person was not there. What have I done? Quick in the Moshe. Only I want Muslim to want to be shared. Show so far we pay Moku go on. Pay go back there and go and tell them. Otherwise, oh, the Bami Joba. Ah! Eh? So I said, Moshe will be shared by your house. Bye. You got a match. You got a match. Okay, he shared the town bill. Oh ya lo so gugu e fun eloro pe agbere ati pa nse gani kan ni o le je imo lo e pe a pa oro pe olorun mi o sagbere ah mi o se pa seka oju be lo o pray the Lord. Hallelujah. Iwo to un sa fun ise oluwa. You that you are running for the work of God. Iwo to pe a fe ki awon to fe a fe ani awon ise lati se awon kan agbale awon kan emi o wa fun yen mi o wa kan to se ore ofe o ti de yana paja. Loruko Jesu ni sase danu. Amen. Jesus said, not labor in vain. Awa so gbogbo otito fun e. We will tell you the whole truth. Ara omo ijo ti o san da mewa. With there are members that does not pay tithe. Pray the Lord. Hallelujah. To ba ri pastor so pe ko ma ba lo pe to ba te san da mewa pe ma worry mama gbadura fun mi tori pe mo fe ki auditorium ko wa empty en ti o ba fe san ko ya ma san mo fo Olorun be e ma je goju oti mi e ya joko iru pastor be o na. Kilo shele, is a candidate of faith. Uno, shekini. Uno, ibiri. We are here to.